ètò tí a wà fún lónìí láti kọ́ra wa òun náà ni pé oríṣiríṣi àìsàn ọ̀kan ọ̀jọ̀kan ní ń ṣẹlẹ̀ ṣùgbọ́n tá a lè jàǹfààní rẹ̀ lọ́tùn lósì. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó nígbà tí a bá ti ń dàgbà tá a ti ń wọ ọmọ 40 ọdún àwọn àìsàn kan máa ń wà tó jẹ́ pé kò sí ẹni tí è sábà mú òun náà ni àìsàn ojú. Ojú ni ọba ara, àìlè má lè ríran kàwé mọ́, kódà ẹlòmíì tí ò tọ́ ọmọ 40 ọdún àrùn ojú ń dà láàmú tó jẹ́ pé ẹ̀mẹwàá ni ó máa fọ́ bojú, ẹ̀mẹwàá ni ó máa ṣe nǹkan lóríṣiríṣi. Náà là ní ká dára wa lẹ́kọ̀ọ́. Nǹkan tá a sì fi ṣe ìwòsàn ojú náà òun náà ni egbò owówó. Òun nìyí wọ́n ń pe egbò ní egbò owówó. Ewé rẹ̀ ó máa ń ní ìka mẹ́ta tí ó jẹ́ pé lílà rẹ̀ ọ̀tọ̀ ni. Egbò la fẹ́ lò kì í ṣe ewé. Egbò náà ni a fi dára wa lẹ́kọ̀ọ́ lónìí. Tá a bá mú egbò owówó yìí a gún nínú odó. Tá a bá gún nínú odó tán tó bá kúnná a wá ike kan tó bá gbowọ́, kò bá jẹ́ ike tó jẹ́ pé ní àwọn obìnrin wọ́n ti lo ọṣẹ tí wọ́n fi ń pa orí wọ́n ti kó kúrò ńbẹ̀, tàbí ike funfun míì tí a lè dé pa tí òórùn rẹ̀ tí ò fi ní jáde. Nígbà tí eléyìí bá kúnná tán a wá àlùbọ́sà tí a máa jẹ tá a fi ń sebẹ̀ yìí funfun. Oríṣi méjì ló wà, funfun wà, pupa wà. Pupa rèé, funfun rèé. Funfun yìí là á gún mọ́ egbò owówó. Nígbà tí a bá gún tán a dà sínú ike tó bá gbowọ́ yìí tàbí ike tá a bá mọ̀ pa lè rọ́ sí tí òórùn rẹ̀ ò fi ní jáde. A wá dé pa. Tí a bá ti dé pa tán iná ni a wá dé. Tá a bá ti dé tán là á máa ṣí, là á máa gbé sí ojú báyìí. Ooru rẹ̀ àti òórùn rẹ̀ àti àwọn òórùn aládùn tó wà ńbẹ̀ tí bá ti ń wi ojú yìí òun náà ni kò ní jẹ́ kí àrùn tí ń yọ̀yàn lẹ́nu téèyàn fi ń fọwọ́ bojú. Wọ́n ń pe àwọn eléèbó ń pe nǹkan ní àwọn bíi kùrukùru cataract àbí nǹkan tí wọ́n ń pè lóríṣiríṣi. Tójú bá ṣáà ti ń dùnyàn àwọn nǹkan tá a lè fi ṣe ìwòsàn rẹ̀.